Ìkà lọtun Ogbe losi ẹ wo bìlẹ̀jẹ́ bó ṣe ń gbáyé ṣe bí ọba. Ìkà lọtun Ogbe losi ẹ wá bínú ẹni bó ṣe ń gbáyé gbẹdẹmukẹ. Ìkà lọtun Ogbe losi kí ló dé tí kàgbémì rí láyé gbéjà dúró ṣinṣin lọ. Ìkà lọtun Ogbe losi kí ló dé tí kàgbémì fẹ̀ṣọ́ lò gbàjó lóòótọ́ ọ̀nù lọ. Ọ̀dàlẹ̀ bálẹ̀ kú èmi lóde tọ́dàlẹ̀ yóò bálẹ̀ kú mọ́. Ẹni dúró ti ní tán ní bálẹ̀ rájò àrèmábọ̀. Ta ni ó ṣàlàyé àdìtú ọ̀rọ̀ fọmọ ará ayé ẹgbọ́? Ta ni ó sọ̀dí ọ̀rọ̀ ta ó kó fọmọ adarí hun? Ẹ̀bá jẹ́ àpòdùmarè níbi ó gbé tí ń gbọ́. Ẹja padà ní wáyé kó wí fún wọn ṣe bí fi ń ráyé gbéjọ nínú rẹ̀ lọ. Àní kí ló dé tígi tó tọ̀ yóò pẹ́ ní gbóbá oló ti jẹ́ tígi burúkú fi ń sojì ìgbìnì lálà oko. Ilẹ̀ yìí ń gbòṣìkà, towótowó ni wọ́n fi ń gbáyé dọ́badọ́ba. Ilẹ̀ yìí ń gbòṣìkà, ẹ wá wo bàbá tẹni jẹ́ ṣe ń dán bí idẹ. Ilẹ̀ yìí ń gbòṣìkà, olóòótọ́ ìlú lòṣìkà ìlú, olóore láyé wọn di rárá fe. Ọ̀rọ̀ yìí ń kan mí lóminú àmọ́ adániwáyé ti ní ìmáràrò kan. Ọ̀rọ̀ yìí ń kan mí lóminú àmọ́ adániwáyé ti ní ìmáràrò jù. Orí kàgbémì ò ráyé wá, apanilẹ́kún ẹ mọ́yọ̀ láyọ̀ jù. Àbàtẹnijẹ́ ẹ kú ìpalẹ̀mọ́, oníṣẹ́ ẹbí ẹ má jóyà gíní yòdó tó rẹ́sọ́ ń bọ̀ búdọ̀la.